kuku Dubai o de gbo mi na goda o da soju oro owo ilo lati jo ti won ti bi mi o ri ru eleri tori ma jo lo mo weyin o lo lo wa nbe o ngba n o fe ipa ore pin abi opin ma ku sibe ni corporate pictures to ba jade amilu titi fe kon tele e ma ri binu olohun e ba ti gbowo yen gbogbo nkan ta ti patapata ki mi ate jo se ti je ti jo gbogbo pata ni ma so ti mo mi leyin Mr. Martin sepa sori en to ba ti se o tene kan sori eh mo daro iro wa wa eleda mi ma sugba ni dani bara ara kinge babara adede dede babada eru ku ni e gbangba yi kita gba ko to gbangba so loye to wo mo le menu ku o eru ku ni e produced by Dele Ogunbipe marketed by corporate pictures taleru ku kileru ku se asiri corporate pictures 480 lane idumata at 25 Kayode street onipan lagos lonta won ni ronke asewu ronke sasewu iba ma ja sewu o ni ma fe se tan je si pele ara re na oju meji lo meta bo lo si je meta wa ni pele kan no se e kin de yin ah pele de si right for that aye pele kan sa I'm not doctor. Oh, no.
Ah, mais tu vois. Comment on dit, c'est moi, ça, il est. Che, anou a beni la ti chiche lo ta a dele ta fon ni kokon ni. So ba bi beleni, mo fon wa beni, o wa ye beleni ni. Ah, after all, a me fon ni won jom mo leni. O ye fe mo yi pe ta ma ti gbe ni lo. Temi ti o fi bi won ti jan mo le bayi. Emi kiro ra ye. Ba o ni je. Ha. O ye. Sori ka ni wa lo bayi ni. Mo fe ma so ni won fa injo ti na ma ya bo ni. Ah ah, mo fe ni pa lo. Aye ohun o se aye yi o se eye je ni bo laye yi o se omo eniyan ji won si po se sara won laye yi odumo pe kikan lo nkan erin die ekun die ohun loko araye fi un soge betala mo sore iro mu yo won ni mayo mo won ni kin dake pe bu pe buya oni le arele ire ayo ada soro ashe bu banje ni la ro iwon ni kajo eni osan e badun ko ma ma se gbalu ojo ale lo se pataki ile aye ngo ori mi mama jende ka abamo ni beyin o oji lo wuro mo we ni ni aye iyale takuru pere mo wo tun aye kaka popo na mo se lotutu mo mi e ba mi dupe osan ti sanjo fun mi o wa gba wa oba to laye alawura bi iwo ni an pepe je kale o san wa jo san jo uro lo je kale o san wa jo san jo uro lo ati mi atomo mi atara ile mi ati gbogbo wa pata je kale o san wa jo san jo uro lo je kale o san wa. Hello, Tolani. Hello, ma. How are you? Fine, thank you, ma. Leo, call me. Ah, Ishenko. Fine, ma. We want call. Mommy, it's fine. In fact, ma, Uma be ringing all the time. Me do. Le, she will go and do that damn bell. She will saburu koko. Mommy, if I was shelling last week, oh. Kilo shelling. Kilode kini no ko se ko ijaya o ko tem mu ti la rojo yen ni mu wa feel feverish am ba kon ba kon sha mu wa lo hospital then doctor ti confirm fun mi pe mo ti loyun. Ah, mo ti loyun. Oh, congratulations. Oluwa ma dupe o pele ta lo wa loyun fun mummy mu iwa of course ni iwa. Mommy, another good news, ma. Mummy, wa promise me pay lo say. O wa mummy no ma on parents say. Eh. Ale plan wedding. Igbeyawo ni. Oda. Then for me, awa jo wa ri yin ma. Kuburu. Ma ma ri ti yin igba ti iwa ti mu iwa ma wa lati wa so nipa e. Ogbo. Okay, ma. Eh. Wa gbo o, ma se jeje o. So ti gbo beyan ba te ye sese loyun bayi eyan ki dare laam o gbo oko mi se jeje pele ko ma lu awon ogun e daada o pele mo mi foluke nko. Ah, o wa foluke wa o na ti e ma n bere en gbogbo gba bo si ma n jise fun ki wa e ma ba mi ki o eh ki wa
I love you. Love you too, ma. Yes. Come in. Oh, baby. Sure. Okay, come on, you. Hello, Jenny. Fine. Mommy says she's very annoying. We do it for anyway, she was all for my GCM man being with her. Of course. Ìgbéyàwó ìgbéyàwó tí ò ní ṣojú lọ ọmọ ọmọ téèyàn ò ní fojú rí. Mo lè sọ fún mọ́mí nípa àwọn èèyàn bí wọ́n lè dùn kan ṣe wọ́n very excited. Ẹ mo sọ fún wọn wípé ó promise láti mú mi lọ sọ́dọ̀ àwọn parents ẹ lọ́sẹ̀. Yeah, I'm not everyone. Definitely. I can't help it. Oh, our parents, meaning, as a mom, shame by me, I'm funny. You know, only you just want to see, come, come, my shabak on back home. Back on back on people, who could you? Fuck on van, eh? Mo ko ba ti yoju si won ko te ba ko to won kan se pelu e kan se si e ko se bayi ko ran ti pe en ti o ba n ba nu ja ni ma n wo eyan ki n wa riwo oja o se ko ko ti problem no ko si problem ti problem o se tan en ti lo bi ba ni. Okay, $5,000. Superstar Limited. Total. But more go through Bobo Fan to all the computer because it's Superstar Limited. You will more code one. I mean, if only more. Who the reason? Anyway, man, Danny, first thing, get over today. Go make your pour around the office. So I better call you. Yes, I will. Okay, for sure. Ah, hello. What are you doing? I'm fine, sir. How are you? Fine, sir. How are you doing? Ah, I'm just going to be here. Anyway, I'm going to be here. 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 But, manager, artists of any company? Oh. Oh, my family, ti wo lo fe won le won yen o mo bo se je narin lo yi olowo ni won lo la ni won mo de lo kiki gbogbo nkan ton ba da ro ton ma fe se bayi o ma ma ru dani afi kon ma ti e ti da be rara ton ba ti gbe mi le bayi gbogbo ayi ma gbo ni ko ye eso mo pray fun ki olodun je ki gbogbo e ki o da after your wedding. Yeah, no, they killed the power by Shane Lisha because, see me back, more free to do it. And any shake with the name from banking. Yes, see your mini bada, kill your soul. I'm the my pay. You watch your word laying low. Our mother finally come back to my put on best investment here. Why they come and share counts for the world? Yeah, I knew that. Anyway, manager. Yeah. Shey you call me like a full time housewife. Really? E mi atere ti just so we pe after wedding wa. Yeah. Ma pada wa si bi she. E je ka fi gugu to kule so won. All right. Esa file yen ni mo fe lo be shey we. That's good. Ti te lo si ka won lo le ti ri o won ba. Okay, sir. God bless you. Yes, sir. All right, yes, sir. Okay.
Hello. Gentleman and ladies. Ṣé ẹbí ló fẹ́ mo dárúkọ yín jókòó? Ẹnlẹ́. Ẹnlẹ́ bàjẹ́. Kújọkọ. Ẹ̀yin mú wa. Ṣé Tọ́lá ni? Bẹ́ẹ̀ni sà, Tọ́lá ni. Ìbí náà ni mẹ́mórì tó sọ wá. Ẹ̀lẹ́. Mú wa bọ̀ yìí. Ọba excuse wa ni kálíra yìí bá Tọ́lá ni sọ̀rọ̀. Akẹ́. Ok sà. Lẹ́yìn Tọ́lá ni. Tọ́lá ni kí ni tí ẹ o? Dádì, Tọ́lá ni Adéọlá ni mò ń jẹ́ sà. Tọ́lá ni Adéọlá. Bẹ́ẹ̀ni sà. Ọ̀fà Adéọlá Motors. Rárá sà. Adéọlá Industries láwọn apá. Ó ti sà. Tọ́lá ni wo wá ni tí ẹ báyìí? Actually sà, ọmọ Olúbàdàn lèmi sà. Adébísí Adéọlá ni orúkọ bàbá mi, ọmọ agboolé Ọ̀sọ́sàmì nílùú Ìbàdàn. Dádì fámà ni dádì mi sàkọ́ tó kú bíi 5 years ago. Àwọn òfin ta mọ́tò sà. Ìyá mú wa. Ṣóńdè. Mo kúndè. Dádì ẹ wo, ó dùn mí pé ẹ̀mọ dádì mi kọ́ tó kú sá o, because dádì mi popular gan ní Ìbàdàn. Àwọn ẹgbẹ́ wọn máa ń hẹ́vì gbogbo àgọ́ngbà yẹn, because poultry dádì mi tó bí gan, very big poultry sà. Kò dẹ̀ sí nǹkan tí ò sí ńbẹ̀, a ní àwọn ìdìyẹ púpọ̀ tá à ń sìn sà. Àwọn tọkí náà wà ń bẹ́ẹ̀, a tún níbi kan tí máa ń ṣe àwọn vegetables tó máa ń tà. In fact sà, èyí tí dádì mi fi ṣe poultry, a fẹ́ tó 2+ tó bá jù bẹ́ẹ̀ lọ. Mọ́mì ni wọ́n manage poultry náà sí látìgbà tí dádì sì kú. 2+ Bẹ́ẹ̀ni sà. 2+ Bẹ́ẹ̀ni sà. Bóyá ẹ gáàsì ò fẹ́ Jóná, mú ìwà sọ wípé o ti ní oyún fóun. Bẹ́ẹ̀ni sà. Ìyá mú ìwà, dá sọ̀rọ̀ lẹ̀. Tí mi wà dá sí, mo ń dá sí náà ni. Wo wá Tọ́lá ni. Sórí, èrí tí mo rí ẹyí ó máa wù mí lọ́mọ. Ohun mi lọ́mọ. Ẹni tó bá ti rí á mọ̀ pé iléere ilé gidi ló ti wá. Wọ́n dẹ̀ kọ ẹ̀. O tún wá fi ẹwà, o tún fi dè. O mà wù mí o. Ìṣorí mú ìwà. Ọmọ bíbí inú mi ni. Èmi ìyá mi tí mo bí rí. Bàbá ẹ̀ sì rí. Bàbá tí mo bí fún rí. Ṣé sorí mú ìwà kò responsible kò ní ẹfẹ kò serious ó tàn yín ìwọ lóbìnrin kẹni tó máa mú wá bá wa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ti bí wọn fún ẹtì ẹ̀wá náà gbogbo ẹtì ẹ̀wá dàrú mọ́ mi lórí àbí mo ṣe mistake ni mo ṣe kì í ṣe pé mo ṣọlọ sọ Bùnmi ló sọ fún wa kó máa mú wá àbí. Ọ̀tọ̀ ní Bùnmi, ṣèbí Bùnmi olóyún oṣù mẹ́jọ. Ọ̀tọ̀ ní Bùnmi, ọlá ṣe ni déètì ti Bùnmi. Ṣo rántí pé Eliza ló wá ní ìjẹta. Ọ̀tọ̀ ní Bùnmi, ọlá ní Bùnmi, Tọ́lá ní ló lè ní. Dádì, oyún oṣù mẹ́jọ sà. Ọ̀gbọ́n rí. Wo ẹyin. Ọmọ mi, ojú oní tiẹ̀. Ṣorí kò sí any reason fún wa láti máa bàtí ọmọ dábí inú wa jẹ́. But the fact remains pé mú ìwà is an irresponsible person. Kò responsible rárá. Àwa ò dẹ̀ lè jẹ́ kó bàgbé sí ayé ìlú ẹ̀ jẹ́. Nítorí ìdí èyí, ìmọ̀ràn mi sí ẹ rèé o. Oyún tó lóyún ní fún yẹn. Gbìyànjú kó wá dọ́kítọ̀ tó mòye kí ni mo wí dọ́kítọ̀ tó mòye kó bẹ ẹgbẹ́ kó ń bẹ kó lè fírí kó wọ́kọ̀ tiẹ̀ síwájú
bi o ba fe iran lowo nipa ti owo a wa seto ati se yen fun e iyen ko eh abo o to fun omo lo abi o ba je na adu bo je mi mo bi emi godo so je ti mo so na lo wedding pelu e. That is terrible. That is terrible. Eh bo mo ba ko meji ni o. Sori bobo yen o le ke boyo love ore yen gan. O wa ko to ba so fun oun le lose ko de be lose lo se ra se ni secret. Yes. E mu iwa. Se wo le se gun ko be yen fun sha. Ah, no my guy ko se de de o. Lai lai. E to ba se se ra pa gun emi ko ma so fun e. Mi o le ni gut ma be so fun e laye. E lo mi lo ma so fun e. Anyway, Olorun ma gari ko ni sele lagbara Olorun. Oh, oro fe ma ko meji do se ma fi elobi o mo bo se le handle tin kon ma sele. Elomi de kere, elomi daju, a kon so gba o. Mo se to ba ni fe eyan, a ma wo pe ati ba so ma lo lose eni o to sele. Parents mi ni o se ma se ngba mi ma funny you know o le loju si won ton sin kankan ma se bakan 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 bi ba wo ko ye mi so kan ba ni mo ko be ko ba ti loju si won o te ba ko to won kan se pelu e kan se si e kan se be ko ran ti pe en ti o ba n ba no ja ni ma wo eyan kin wa riwo oja sori mu iwa ko responsible ko ni efe ko serious o ntan ni Hello, sister, mi folu ke ni folu ke bawo yen
Ewo ti sele o. Ki lo sele? Mommy ni o. Ki lo se mommy? Ewo mo ni gbo e fun mommy ti ku o. Eh? Mommy se kini? Mo ma ni ti na ro na. Hello? Folupe? Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà kò sí nǹkan tí anybody lè ṣe ń pa ẹ̀. But that day o sad o. Ah, o sad pé mọ́mi lè para wọn. Ṣé mo several times ni mo máa ń dá jókòó. Mo máa ń rò wípé ṣé kí ló dé? Kí ló lè ṣe mọ́mi? Kí ló lè máa bọ́dà wọn? Tó máa jẹ́ kó ṣe nǹkan tó ṣe yẹn. Mi kì í rí ánsà. Kì í ṣàṣe pé bóyá mọ́mi ní strange medical record. Ṣé mo ní sickness kan tó lè jẹ́ kó para wọn? Mo ṣe pé bóyá wọ́n jalè. In fact, several times ni mo ti ń pe Folúkẹ́ tọ́jú ń gbé, tọ́jú wà nílé 24/7 pé àbí Folúkẹ́ mi pè é ni. Ẹ máa ń bi mi ò dé rí nǹkan kan sọ torí kò yé mi sí mo fi lè ṣerú nǹkan bẹ́yẹn. Wọn ò dé kí n fi nǹkan kan pamọ́ fún wa. Ewo dadi, I don't understand.
e fi o pe at least o ye ka tele mo reason kilo de kilo se mo mi kilo to se ma make the decision be yen to se ma para won ko de ka ko wa sha ka ma mo ko to sele na won okay to ba dojo waju eyan to mo tun to ba te wa fin bu mo mi wo anything ka wa meji ma ri nkan kan so ka te ma le defend mo mi ko de ka won in the dark now. So, Twalani. But, oh, Jomilo, eh, oh, Monty, oh, she, Kupa, mommy, Papa, I walk for look at tea, John Bernie Bubu. Miss O'Walker, see? Now, level tea, a bar or day. Moriqui. Ah, àwọn nkan ti e o mo to njo mi loju as in the traces un ti o se iku pa mommy die ti mo mo nbe ma toka si si eh e meje jo kere n ba ti papa yin ku e mo yu ke o fi ile nla nla meji sile pelu poultry ti won tin sin adiye sin elede atawon nkan sin be won yen benzin to the function dada now leyin ku papa yin mommy yin lo run poultry lo run e to lo dede ngba to de stage kan business poultry o lole I won't come down. They be weak, mommy. Oh, Lati Brace is sorry, sort of saucy. Lati wa woya, call it she at she nearly share. You see? It was not in struggle, eh? Oh, Jackie Gide, manager, poultry. Daddy, eh? Any more? Manager, good. Oh, so for Tom. Gide, Loa Mueni, come on. As in, any tole ya, mommy ilowo. You know it. Ti eyan ba ma ya owo, o gbodo ni collateral, which is security. Fun owo ti o fe ya. Mommy yin lati gbe document. Ile mejeji ati ti poultry sile. As collateral. Okay? Won ko iwe ti ndi. As application fun loan ti won fe gba yi level ton ba de ni e won wa nreti owo owo ma to de owo ma to de lo di wi pe owo o ti de to n sare gbe letter kan wa ba mi nle la ka letter la ri wi pe finance house kan lo ko letter yi pe owo ti o wa ya o ti ko ba tete san won ta ile mejeje won de ta poultry. Wala ja ha ha ye ni awa mejeji se njo ta wi tori pe ati igba owo ase awon kan ti kora won lo right ti o je pe won lo forge signature mommy teni kan ti duro gege bi mommy won ti lo fi document won yen won ti fi yawo ta wa o aba daro kini gbogbo ile ke la ba gba ile jide lo nena da so a je para se ni para se o ti e da ile jide e ka ro e ku jo meta jo ko pelu se dada ni e ma le jide mi aro yi ngba letter ti mo ri ni ki le leyi mama iwo na wo wo n toko sinu e kino ko si bi bayi emi lo nbi lere pe kini tumo on toko maybe iwo lo ba mi se kini letter yi ti mo so bi pe mo fe ya owo lati tun poultry se
eyi iwe ile te gba lo mi ori eyi owo mi ori o tun se wa ko sinu letter nti wi pe mo gba owo owo ti n se le ni banki ti n ba tete wa san awon ma gbese le gbogbo e chairman kini to mo yin ewo la buro ma pe ni si oro ti en san le e de ma se la kai common sense leleyi se bi wa kan ma so fun won bi pe a ti gbowo ati gba owo aiti gba se o communicate won ni emi na mama ma nje ko ye yin gbogbo gba pe aiti gba owo ta ba gbowo e ma mo e wo egbe o jare iya mi eru olohun se ri aiti ri owo gba jade ni finance house ta ba de ma gba owo ko le se yin nitori pe ti won ba ri yin pelu signature yin a le ri owo gba jade se bi eyin le ko application be ni o ti tan e wo e ma jo gba yin o ko ma se pe finance house ni jibiti tun lawon eleyi o wo listen ibi ta ti bere ibi ta bade lare ati ibi ta fe end up si lo ti clear si emi bayi right o le le fi awon boloju right checking so to fun e o clear se mi pe e ti fi elomi se aburo mi e ti sign e ti gba owo won fe je iwe go so won abe ko e wa ko we le koye e mo te ma se fun mi eyin lo da owo pada ke gba document e pada ka wa de ma lo ko si jambe o je ni jide mama iwa ewo ile ni mama fun mi pa gbe document mi mama eni suru na e wa fowo mo mama eni suru pa gbe we le gogo we poultry ba mi gbe mama e wo ewo gogo to gba na mi ya koku mi kiakia ma ku si elamu ni o ni ma ku si elamu ni now ma tola ni ma ku si bi to ba tun ku si bi nsin gogo nta fe gba yen ko yu tun boku ko ye se iwo je ki oga ko gba document wa bi mi se so fun e so en sin iyen la need ka de ma lole simple en se bi eni to sharp se mi abi emi de mo pe o deji lo nyo yin lenu ojo ori mi o e de ti ebe e wo esola yin o esola yin o keni kankan ma fenu bara won wa je o e wo wa tun wa wo awo nso omo ko mo to nda lewo se iru waju eni to ma se iru yen ni e wo esola o esola o wo listen and listen good now tio balogba iwe yen wa ni tin ba de police station right e ti pade moju e ta le yes problem fa gogo ele to nse imoro pataki e ma try o se wa ni e ma lo police station te ba lo police station te ba de te ba ba e bibo e pe mi lo ma le e bi le wure nje labo oja ewo e sora yin o emi yin o gbe gbogbo ite fe dale yi emi yin o gbe e lemi e beni ngba jide ohun yen ni e o wa nti a ma fi lele bo se wa ni e ewo eya gba fun lohun mi o gba fun lohun ohun leleyi ma fi chama mi do ro chama do la mi ni ba ala ni o mama o ni lati ya ma ja rara jide ma ko chama be ma binu ni ba mo wa sori pe mi o wa won mama ma ke bayi na sori pe mi ti ko ko jide jide sori pe mi ti ko o se mi bayi jide sori pe mi o ti fi owo kan mo mi o je owo mi lo mi ni po owo kan emi o ni po owo kan e o no ma to emi ni po owo kan emi o ni po owo kan jide jide o se mo mi e ma to chama ni do to lo lo ti de ti e na ko le mo sori e ma so ti to fun yin sin ara bi chama ni do to lo jide chama mi agbiyanju o right ngbati a o ri ojutu oro ni won to wa sona aba lo fi olopa gbe jide checking so to fun e eun ti emi o riri mo se dagba to yi mi ri awa ta je complainant at the end of the day at the accused yes jide ti o je manager poultry ti daddy yen boju oloro nbo ni manager to nse ni poultry oju lowo ise egan ti emi le toka si o ni jibiti ti won lu yi won ti nse tipe in fact won leni leyin ni awon eniyan to le ni ile yi ti won po leyin won my dear ibi ta tin fa so to fa so si la mo wi pe ko si un ti won dawole ni jibiti asegbe ni my dear en ti a o ba le mu
Ọlọ́run la ń fà fún. Bá a ṣe fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ nìyẹn. Ìsí mo wá rò wípé irú ìrònú yìí òun ló lè fa ikú mọ́mì àbí ok ìwọ náà mo fẹ́ kó rò. A fi ogún sílẹ̀ fún ni tó jẹ́ ogún gidi ilé ńlá méjì poultry iléeṣẹ́ tó dúró dáadáa. Omi ìpè màmá yín jẹun nìyẹn àbí kí ni ká pè é ó jẹ ogún run nìyẹn. Òun á ti máa wò wípé ojú wo lòun fẹ́ fi wo àwọn èèyàn. Ojú wo ni àwọn èèyàn fẹ́ fi wo òun. Tèmi bá wá rí Traces wípé ó nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn ni. Kí ni mò ń ṣe? Màá ti wọ wá síbi tí n bá wà màá máa mójútó. Tàbí bó jẹ́ passage ní ilé yín ni. Ṣé mi ni wọ́n mi ní lọ́ máa sùn bẹ́ẹ̀? Màá jẹ́ parẹ́ ìdànù. Máa yá. Yes, who is that? Ah! What you call? Pele? Hey, Pele, it's mommy. Any mama down long, when she like a Uncle, this way, bro. Ah, mo gbọ bi mo se gbọ pe mommy ku bayi ni mo wa sile yin ni mo wa ki won aburo e ni mo ba won wa so pe won sese ranse si wo ni pe o ti de igba wo lo de. Oh, that's nice. Kini kin fi share alejo ah e ma se yon sir. Uncle Jide, mo wa rin info kan to wa very important ni sir. Je mo o se kan sir o ti de je ma binu nje ele so fun mi te ba mo nkan to fukun fa iku mo mi en to se oku fa iku mo mi mi o le so nigba ti mi ki se doctor moreover igba ti mo gbo pe mo mi ku ẹ̀rù ọlọ́run bá mi torí pé mi ò gbọ́ pé wọ́n sick. Uncle Jide, tí n bá sọ fún yín wípé ẹ̀yin ẹ pẹ̀lú nǹkan tó fokùnfà ikú mọ́mì nǹkan. Èmi pẹ̀lú nǹkan tó ṣokùnfà ikú mọ́mì báwo ni tá a já ṣe fẹ́ kàn lè mọ̀mú. Uncle Jide, tẹ́ ẹ bá mo máa ṣàlàyé fún yín. Ṣé rí gbogbo ọ̀rọ̀ àgbàlóhùn bí mọ́mì ṣe kó gbogbo ìwé ilé àti ìwé poultry wà fún yín tẹ́ wá gbẹ̀yìn lọ gbowó gbogbo ẹ̀ pátápátá ni mo ti gbọ́. Ẹ màgbà mi mo ní mi ò mọ nǹkan tó ṣokùnfà ikú mọ́mì àbí kọ́tọ̀kọ́tàn wo ló ń sọ ẹ màgbà mi kẹ. But Uncle Jide ó sad gan-an. Uncle Jide ó dẹ̀ dùn mí bẹ́ẹ̀ ni tẹ̀dẹ̀pọ̀ wa tẹ̀játa wa ẹtú lè wá ṣe búburú kọ̀ báyìí fún wa. Wo arábìnrin dúró nísìlú arábìnrin má nù mí mo mọ̀ jẹ ọmọ ọ̀rọ̀ ni mo dẹ̀ létí ọ̀rọ̀ mo ní mi ò mọ nǹkan tó ṣokùnfà àyàn mi ò mọ nǹkan tó pa wọ́n mi ìmọ̀mọ́ jẹ kú o dẹ̀ ń tẹnu mọ́kọ̀ mo ní mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọkọ tí ẹ jọ ẹ má bínú ẹ wo mi ìwà bí wàá bá yín jà. Tí mo tẹ́mi náà fi ń bẹ ìjà tí mo ń fa ṣiṣẹ́ amúra mi lọ́rùn. Ṣé ti gbọ́ ṣé mo pè mí àti yín nìkan làwọn bí Ọlọ́run ló ṣe kẹta wa mo wá bẹ̀yìn ni kẹ́ ti ẹ ṣàánú wa ẹ wo tèmi àti àbúrò mi fúnlùkẹ́ ẹ kò rà gbèwé ilé fún mi àti ti poultry kò tọ́ mádé máa lọ. Òun bá mi sọ nǹkan mo ní pé mi ò mọ̀ ó dàbí pé o ní brain touch mo ní ìwà ìwà ọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́. Anyway ó dàbí pé o serious mo ní lọ. Ẹ wá ní ọkùnrin dídé. Ìrẹ́ o fà mí padà. Ṣé kìí ṣe kó ní ẹyí? Ṣé kìí ṣe kó ti ń ṣe èrè? Mo ní mi ò mọ̀ á ṣe kí ọjọ́ mi ò mọ̀ ti ń ṣe èrè. Ẹ wẹ̀ bá ti bẹ̀rẹ̀ fún mi mọ́ láíláí. Àwọn ojú mi. Mo ní ìdàkùn mi bẹ̀rẹ̀ lẹ́yìn. Ìwọ àti àṣùwọ̀n náà. Mo ní ìdàkùn mi bẹ̀rẹ̀ lẹ́yìn. Ẹ wẹ̀ ìjẹ́ kí n gbé òwe ní àkùnrin o. Mi ní bí ìdánwò
Ọlọ́run ló ní kí o jáde fún wa níjọ́ náà lọ́wọ́ nítorí ká lóò jáde ni ó ṣe é ṣe kó má lè láhùn lẹ́yìn tí wọ́n jáde síta tán a jẹ́ kó mọ how much ló lọ́ọ̀bẹ a jẹ́ kó mọ bí àwa pàápàá ṣe nífẹ̀ẹ́ sí bínú wa ṣe dùn sí àjọṣepọ̀ yín gbogbo ẹ̀ la fi yé àmọ́ nítorí ohun táwọn mọ̀ nípa èdè yorùbá ìṣẹ̀ṣe yorùbá àti àṣà yorùbá bí wọn bá gbé ọmọ àlùwọnú lẹkọ wàhálà ni. Àmọ́ ìgbà tó wá yá ajẹ́ kó tún mọ̀ wípé gẹ́gẹ́ bí ìṣe àti àṣà mọ̀lẹ́bí tiwa ó di dandan fún láti lọ ṣe ìbúra níwájú òòṣà ìdílé wa lórí ọ̀rọ̀ ohun tó wà nù ẹ̀. Kí la sọ yìí sí kí yá ló fi ìkúnlẹ̀ bẹ́ẹ̀. Ló bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni orí ká jọ ẹ pa mí sílé ẹ má pa mí síta ẹ jọ jẹ́ kí ló dé ó ní mú ìwà kọ́ lòun lóyún fún. Bẹ́ẹ̀ni. Ó ní ìwà kọ́ lòun lóyún fún ó ní ṣùgbọ́n ẹni tóun lóyún fún pátápátá dìde ni òun fúnra òun pátápátá dìde lòun. Wọ́n sì ní ìran mẹ́ta yìí tó ṣùpọ̀ òun ò tún fẹ́ lọ fọ́mọ tálíkà bíi tòun débi wípé àwọn àjọ máa áwá di òṣìdíran òun rí ibi tó tutù lọ́dọ̀ tiẹ̀ lòun fẹ́ bá sí òun fẹ́ kó jẹ̀wọ́ ló máa fẹ́ òun
kale ba mi si ohun ate bi ohun lara idi to se fe gbe oyun oloyun fun eni jo ama wa o fe soro yen fun e ka ma ba ba eni je toma ni so be ah pe ko se mo lo nu so ngo so ti gbo bayi wo je so fun mi wo ti disappoint me o disappoint me go tori mo ti ma so fun e pe awon omo to je pe category kan na ni family ewon ati ti wajo wa aru awon be yen ni ko fe nitori won ni best of the same feather flock together mi o wa mo wa to je pe awon motalika lo kan won oju won eh awon omo to je pe teyan ba gbo won so di bed ba gbo won ma da bo sile o ya lo so le e sa baba soro e ba soro mo wa iye kan alaba won ko ju bayi lo imo nla ni ya egba yi iwo omo ti ile to ti jade ma fi omo talika to ba fi omo talika won ma run ogun ni won ma run ogun ni iwo wo status ti wa ninu society ki wo wa wa omo awon ti won sumo ru awa yi in status ni to wo ni to la ni ti yi nitoruko rere laarin ilu ko wa lomo won lo fefe ori pa dun agira won eh won mo eyan gidi laarin ilu ki won na ko enu si won je ko mo awon to bi e so fun won pe benson ni e o mo to mo e won sa ire gbabe ni won to be won sa ire gbabe ni eyan de da ko ye o mo mi se ni na want to tell you on a fait un peu de temps. On a participé. On a fait un peu de temps. Oh, yeah. Ciao. Anyway, papa, c'est Mimou. On est qui est, j'aime faire. Et ma team, ça, j'en voilà. On va y aller au toit d'abord. Ataba bulu o jakoba lo mejeji na logun to njaye olorun kankan wa o akoba yo o me kole ataba olorun ma je ari akoba legbon ataba laburo awon mejeji won jo nri po ni alejo won le mi o fe o akoba ya pen to be quick pe fe pe ni o le ti wa ni bi amun nu bo se gbon de ode kun ni o ko ki lo de esa mobile line wole ni mo fa try landline o mo yen tele ni pe nkan to ma pe akon fun opportunity ni ko se pe ko wa gba bi eni gbagba o ti pa pe nkan to fe pe ke jade wa si bi wa yin si tani mo ba soro emi solani ni ma tolani e jo ma mu iwa ni mo fe ba soro mo tin pe ago owo e ko wole ni ma o pe ago owo e ko wole be ni ma wo mu iwa o sin le ko sin le rara ko sin le esma e jo ma e ba mi so fun mu iwa pe mo wa ni olokan police station ni ilu wa sheri ma emi ati eyan kan lajo ni gbolohun asan oro de se bi ija eni yen de ti wa ku ma ejo ma e ba mi so fun mi iwe pe ejo mo need assistance eni ma tola ni o payan o payan tola ma o ko se pe mo payan gogogogo o ko so lo ti mi le o ti e da be so mo pe mo ti gbe ni mo pe ko jawo nu oro iwa ti mu iwa iku fun mo mi le ko lowo oko ti e ti waju ologba se wo na ti rinsin
o ti ri pe nkan to ma ya eyin megegi lo wa nle bayi o igba to de ti da apayan bayi abi ki lo fe ka se sinsin ti e wa na se wo gbe gbo pe iran bensin kan o fe lewon re ko si yen nu ran wa wo olohun ni mo fi be ma po mo mi mo ma ti get in touch pelu e mo lai lai so ti ko mi bayi. Laye laye ko le ra laanu bo lo ti fe ri ko le ri lai lai ibe lo ma ku si elewon amo si be si be ma gbagbe wi pe olohun ni oyun fun mu iwa mo si mo pe omo yi o ni ko lati bimo ohun ko mo pe to ba bimo yen o mo ma rojo kakere ri pe omo bensin kan lohun bimo fun oro yen ewa o oro le so yi o eri yi so amo ko si problem ko si problem mo ti lo si station pe mo se promise ni mo de ri Tola ni o explain everything for me o je ki mo pe ki se gbogbo yo la kankan mo wo bo yen abo ohun mo mo se nkan to nse yen. It's like she was trying to defend herself. Ngba ti baba yen do ala ti rough handle. Okay. An bi ne se kuro lodo e. Mo ye odo IPO to wa ni in charge case yin. Okay. Sir, oro wa nbe. Oro wa nbe. O kon je pe ano yin lowo sir. What? Dilo. Bo se pe ka gbe nkan ni ta ni a gbe ta abi kini ka ti gbo igba oni ti mommy won sisele na se e fun ni ka pe ni abede abi asasi wa la bo se ni ana mi lowo mo gba pe ana mi lowo eyin le mu fin awa omo sugbon anfani kan ti mo kan fe ko fun mi ni wi pe you see je ki ma fun eni were were mi ni le san ni wi ko ti ye lara abi wo salaye fun ni daddy kin to lo pe wa mo ti salaye fun yin o na de mo pe ipatapa ogbere agro ko ma obe o na mo abi bi abi de lara daddy gege bi mo se san sa gege bi ore mi se so pe ipatapa ogbere a gbodo po ma obe fun mi le charge yin professionally tin ba ti e mo yin se ro re mi to mu wa yi ore mi ti won ti mo ni we are very close nko ko ni mo ko mo ma fe ka ku fun adura fa o light ni o da mi loju pe ama rerin at the end of this case amen ma ku ba ro lo wo jo to lo lo wo pe mi ni wa ju mi o ni leyin o ati mi ni ko ni mo ni ejo duro le ro mi lowo e ju it's okay it's okay it's okay that is all sit down sit down sorry ohun ohun ni immediate junior sister omo ti bi ohun ni won bi le straight won se bi omo ti bi ye tala ni yes no nda to se kalara to to yin ma je ko si problem yeah olorun agba ko so gege mo se so e je ka ku fa dura ohun ni igbagbo pe olorun agba ko so e ti ko si o se bi ko ma lo ni e e ti wa ti sa kai e sa le o le won ti so be won ni ojo ori pe aseri gbagbe ani fa wa tele ani fa wa mo ni kalu kunjo ko ba be be wa ma problem ni ba ojo nbo loluwa wi fun mo mi ri se ran fun e n to buruju ni ma se fun e n to de buruju na ni pe won fa ile olodun to da gbugbu wa lowo se ti o mo wo mi ba o
Womire. As a head of Pohebu of the family, Womire. Si o ba to be ko mo se iyawo mi wonu le yi Thunder thunder blow the wind, the miracle in the sky will bow. Igba ti mo wa ki yin mo ra ru dani fun yin na ja nje oni mo je bi ekute ile ni kemi o saru je iru je bi buedi iru je bi owo atan fe ra sembita buruku se iwo lo fe mi sinu le yi emi fe a jo fe ra wa ni kule a jo fe ra wa ni mi ti je ile yin ton o wa fe fi ge mi je Mo ni omo le le ni pe ti ba je so le ni wa ja wa. Olo nse. O se, ke ba meyo amoyo na mi pe ni sere